Ifá dákun o, alàyè lókìtì ẹ̀fọ̀n, kékéje lóde ìwéré, Ọ̀yẹ̀wọ́nrin. Ifá péré fún àwa tá a dá Ọ̀yẹ̀kúrun ọ̀hún rí. Ifá péré ìṣẹ́gun fún ẹni yìí. Ifá ní kéléyìí orúbọ, Ifá ní ẹni yìí ń láwọn àlá kálàá, Ifá ní orun leléyìí ń sùn. Ifá ní àwọn ìṣèkú burúkú ní léléyìí kiri lójú oorun. Ifá ní kéléyìí kó rúbọ kí ìṣèkú burúkú ọmọ wọn lè kiri mọ́. Ifá ní kéléyìí kó sì lọ bọ igi ìrókò, kó máa lọ fi akọ ajá kó máa lọ fi bọ ìrókò níbẹ̀. Tí wọ́n bá rúbọ tán, ewé Ifá tí Ifá dárúkọ nínú Ifá yìí, Ifá ní kí wọ́n mú ewé yìí, kí wọ́n gún mọ́ ọṣẹ, kí wọ́n pe Ifá yìí sí tẹ́ni náà máa fi wẹ̀. Ifá ní tí ẹni yìí bá lè ṣe léyìí, Ifá ní kò ní sorun kó orun mọ́, kò ní lálàkálà mọ́. Bẹ́ẹ̀ sì ni ìṣèkú burúkú kò ní lè káàkiri lójú oorun mọ́. Ẹ̀fọ̀n ni kó rú, ètùtù ni kó tù ń bẹ̀. Ibi tí Ifá ti sọ bẹ́ẹ̀, Ifá ní Ọ̀yẹ̀wọ́nrin mi, Ọ̀yẹ̀wọ́nrin jẹ́ Ọ̀yẹ̀sọ́rin pàkàpàkà gbérin mi. Ibi wọ́n ti ń fakọ ajá bọ̀ rókò, Ọlágúnrete ọ̀nà Ìsòdè. Ibi tí ìṣèkú burúkú ò jẹ́ kí wọ́n sùn mọ́júmọ́. Ẹbọ wọn ní kí wọ́n máa mú ṣe. Ẹ̀rí àwọn ará Ìsòdè, àwọn ni wọ́n sun orun kórun. Àwọn ni wọ́n sùn torun ọ̀já gerege. Ni wọ́n ń lálàkálà. Bẹ́ẹ̀ ni ìṣèkú burúkú ò jẹ́ kí wọ́n sùn lójú oorun. Ó náà ni wọ́n wá jí níjọ́ kan, wọ́n wá rò pé kí ni táwọn wá lè ṣe táwọn lè fi ṣẹ́gun ìsìnkú yìí. Nẹ́bá méjì náà fi pín ẹ̀ta, wọ́n bá dóko aláwo lọ. Nígbà tí wọ́n dóko aláwo, wọn ò rí fàmí lójú ọpọ́n mọ́, Ọ̀yẹ̀kúrun ọ̀hún ni wọ́n dá. Àwọn babaláwo sọ fún wọn pé kí wọ́n máa rúbọ, pé ètùtù ni kí wọ́n máa tù, wọ́n sì máa lọ bọ ìrókò níbẹ̀, wọ́n sì máa jáwé Ifá fún wọn níbẹ̀ kí wọ́n kọ́ máa lọ fi wẹ̀. Ifá ní tó bá ti lè ṣe léyìí pé wọ́n ṣẹ́gun ìsìnkú burúkú ni wọ́n bá ní kí lòun ẹbọ. Wọ́n béèrè ohun ẹbọ, wọ́n ka àwọn ẹbọ fún àwọn rúbọ níjọ́ náà lọ́hùn. Nígbà tí wọ́n rúbọ, tí wọ́n bọ igi ìrókò, tí wọ́n ṣe gbogbo tí àwọn babaláwo ní kí wọ́n ṣe, báyìí ni wọn bá sorun kórun mọ́, wọn ò lálàkálà mọ́, ní ìsìnkú burúkú ò bá jẹ́ lọ́ba pẹ̀yìn dà lẹ́yìn wọn. Inú wọn bá ń dùn, wọ́n láwọn ò tẹ́bọ rú. Wọ́n láì tẹ́bọ rú, àwo ni ká máa yìn, kí wọ́n máa yìn. Káwo máa yin Ifá, kí wọ́n sì máa yin Elédùmarè Àgọ̀tún, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Elédùmarè yìí ni ò wá lẹ́ni tá a fi yìnkú tí yin rẹ̀ lálẹ́ dé ọ̀run. Ó ní ẹ̀gbọ́n náà tààrà tí fàgbà tí fi ń jẹ́ bẹ́ẹ̀ bí. Ọ̀yẹ̀wọ́nrin mi, Ọ̀yẹ̀wọ́nrin jẹ́ Ọ̀yẹ̀sọ́rin pàkàpàkà gbérin mi. Ibi wọ́n ti ń fakọ ajá bọ̀ rókò, Ọlágúnrete ọ̀nà Ìsòdè. Ibi tí ìsìnkú burúkú ò jẹ́ kí wọ́n sùn mọ́júmọ́. Ẹbọ wọn ní kí wọ́n ṣe, wọ́n sì gbẹbọ ńbẹ̀, wọ́n rúbọ. Ifá ní ìsìnkú gígì légi, ìsìnkú ọ̀pẹ̀, ìlé ọ̀pẹ̀, ìsìnkú òròmọdì rẹ, ìdàgbàdàgbà títí kó lè ya rẹ̀. Ifá ó tó gẹ́gẹ́, ìsìnkú burúkú kó wá padà lẹ́yìn mi. Ọwọ́ mi wá tewé abíríkolo dúgbe, ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìn dà. Ifá wìyùn tóbi tì. Ifá pé lójú Ifá tí adákalẹ̀ yìí, Ọ̀yẹ̀kúrun ọ̀hún rìn yìí. Ifá pé ire ọlà fún ẹni yìí o. Bẹ́ẹ̀ ni Ifá pé ire ìlọsíwájú fún ẹni tó dá Ọ̀yẹ̀kúrun ọ̀hún rí. Ifá ní ẹbọ ni kẹ́ni kó máa rú, ètùtù ni kí ẹni kó máa tù. Ifá ní wọ́n sì béèrè nǹkan tí àwọn tó ní ilé ayé ó gbà lọ́wọ́ Ifá, níbi bóyá ìfun ẹran ni o, bóyá ẹ̀dọ̀ ni. Ifá ní kí wọ́n béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ Ifá. Káwọn pèsè fáwọn tó ní ilé ayé bẹ́ẹ̀, kí wọ́n sì máa bọ Ifá fún ẹni tó dá Ifá yìí. Ifá ṣe ń sọ lójú Ọ̀yẹ̀kúrun ọ̀hún rí nì. Ifá ní nítorí kí ọlá rẹ̀ ó lè tètè dé ni. Ibi tí Ifá ti sọ bẹ́ẹ̀, Ifá ní Ọ̀yẹ̀wọ́nrin mi, Ọ̀yẹ̀wọ́nrin jẹ́ Ọ̀yẹ̀sọ́rin pàkàpàkà gbérin mi. Adúbá fún Ajíbówú tí sọmọ alágbẹ̀dẹ ọ̀run. Ìgbà tí Olódùmarè ní kí wọ́n lọ rèé rọrin wẹ́rẹ́wẹ́rẹ́ wá. Ẹbọ wọn ní kí wọ́n ṣe. Ẹ̀rí Ajíbówú ní ọmọ alágbẹ̀dẹ ọ̀run ní ṣe. Iṣẹ́ àgbẹ̀dẹ ló yàn láàyò. Ajíbówú yìí ó wá wà láàrin àwọn tí Olódùmarè kó irin fún pé kí wọ́n lọ rèé rọ́ wá. Olódùmarè ti fún wọn ní irin wípé kí wọ́n fi lọ rọ irin yìí wá, ṣùgbọ́n wọn ò mọ irú irin tí wọ́n fi rọ. Olódùmarè wá sọ fún wọn pé ẹni tó bá gba nǹkan tí òun fẹ́, òun lòun ó dá lọ́lá, òun lòun ó kó ire fún, òun lòun ó fún ní ire gbogbo. Ẹ̀rí báyìí ni
Ajíbówú wá wò pé bóò lòun ṣe wá fẹ́ ṣe ire tí Olódùmarè fún òun yìí, ní káwọn lọ rọ wá yìí. Báyìí ni Ajíbówú ló bá méjì ló fi kún ẹ̀ta ló gbogbo aláwo lọ. Ire t'Olódùmarè fún àwọn yìí, kí ni bóò lòun ṣe lè ṣe tóun ó fi mọ tí Olódùmarè ní kóun obìnrin náà rọ. Àwọn babaláwo ní kí Ajíbówú kó rúbọ, kó ṣètùtù, kó sì pèsè fáwọn tó nílé ayé, kó sì bọfá dáadáa ńbẹ̀. Pé tó bá ti lè ṣe léyìí, tó bá ti ṣèyí tán, bí ó ṣe àwọn tó nílé ayé ń ó fi hàn. Ajíbówú ní kí lòun ẹbọ, kí lòun ètùtù. Wọ́n ka ohun ẹbọ, wọ́n ka ohun ètùtù fún un. Ó rúbọ ńjọ́ náà lọ́hùn-ún. Nígbà tó rúbọ tán, ó pèsè fáwọn tó nílé ayé, ó bọfá. Nígbà tó bọfá, ló bá di pé ó dijọ́ tó fẹ́ rọ irin yìí, ló bá mú irin náà. Ó ṣe ẹ̀ tí ń rò pé bóò lòun ṣe wá fẹ́ rọ irin yìí báyìí. Ẹ̀rí ibi tó ti ń wò, tó ti ń yó irin, tó ti ń ṣe bí ó ṣe fi rọ irin. Báyìí ni ó bá gbọ́ ohùn kan létí ẹ̀ wípé Ajíbówú, irin tá a fún ọ yìí, àní kó o mú rọkọ́ o, àní kó o mú ràdá, bẹ́ẹ̀ la sì ní kó o múra gogo. Téńté bí oṣù la ní o rọ́. Ẹ̀rí, kí ni Ajíbówú gbọ́ eléyìí sí, inú rẹ̀ dùn. Báyìí ni ó bá mú irin ló bá fi rọ oṣù. Nígbà tó fi irin yìí tó fi rọ oṣù, ẹ̀rí, ló bá fún Olódùmarè. Nígbà tó Olódùmarè rí, ló bá ní ọ̀gá ni o. Bá ní ká ní kó sì rúbọ kó lè bá àtẹni ńlá, kó lè bá àtẹ ẹni, kó lè bá àdolórí níbi lẹ́nu iṣẹ́ rẹ̀. Bá ní kó rúbọ kó lè dolórí lẹ́nu iṣẹ́ kí wọn kó lè dọ̀gá. Bí bá ṣe sọ lójú Ọ̀yẹ̀wọ̀nrìnmìní. Ẹ̀rí, Olódùmarè bá dá Ajíbówú ní ọlá, ó dá lọ́lá. Gbogbo tí ò lérò pé ó lè dì láyé l'Ajíbówú bá dì. Ijó ní ń jó, ayọ̀ ní ń yọ̀, ní ìyàwó awóyin Ifá. Ó ní báyìí gẹ́gẹ́ ni babaláwo tòun sẹ́nu rere perí Ifá. Ọ̀yẹ̀wọ̀nrìnmì, ọ̀yẹ̀wọ̀nrin jẹ, ọ̀yẹ̀sọrin pàkàpàkà gbérinmì. Adífá fún Ajíbówú tí í ṣalágbẹ̀dẹ ọ̀run. Ìgbà tí Olódùmarè ní kí wọ́n lọ rọrin wẹ́rẹ́wẹ́rẹ́ wá, ẹbọ wọn ní kí wọ́n ṣe. Ajíbówú nìkan níbẹ̀ lẹ́yìn tí ń túbọ̀. Ìdí Ajíbówú, irin tá a fún ọ, àní o mú rọkọ́, àní o mú ràdá, àní o mú ra gogo. Téńté bí oṣù la ní o rọ́. Bí bá ṣe sọ lójú Ọ̀yẹ̀kú òun Ọ̀mọ́rínmì yìí, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe o.